Àbíkẹ́ ò tọrọ aṣọ lọ́wọ́ wọn ṣàṣà ń délé Tolúlọpẹ́ ò tọrọ ẹ̀wù wọ̀ lọ́wọ́ yìí o. Wọ́n jẹ́ ló porí mi níbi wọn gorí ọ̀rẹ́ mi wọ́n ṣubú lójijì. Orí mi yé ń fi ẹ́ pa pẹ̀lú àwọn onílù pé Àbíkẹ́ ọkọ yálàyà àjà àwọn Àṣàbí tó kún bó lò sí abẹ́rọ̀ fọ̀rìn. Ẹ tí ì rí nǹkan kan. Alábìkẹ́ èmi ọkọ ìyáláyà wọn o, ọkọ tó kún bọ̀ ní ìyáláyà wọn o. Àbíkẹ́ bá ń sọ̀rọ̀ tó kún bọ̀ máa ń wọlé àìsàn ní ọkọ ìyáláyà wọn o. Àbíkẹ́ o ọkọ tó kún bọ̀ o. Àbíkẹ́ o ẹkùn ọkọ Àṣàbí. Tàbíkẹ́ bá ń dún o tó kún bọ̀ wọ́n ní kó wọ kọ́nà yàrá ẹ lọ o. Àbíkẹ́ bá ń sọ̀rọ̀ ọkọ yálàyà ẹ tó kún bọ̀ wọ́n ní kó bọ́ sí kọ́nà yàrá ẹ kó yá máa sunkún ni o. Àbíkẹ́ ni o olú ọmọ tó ń wí o Jàgàbá ni ẹkùn ọkọ Àṣàbí rèé o. Àwọn ògbọ́n bí jẹ́. Ta ló ń gbé mú? Àṣàbí ò tí ì rí nǹkan kan. Ọlọ́run àwọn ọmọ mi tẹ́mi ń fún lówó oúnjẹ yẹn lẹ́kọ̀ọ́.